Iṣẹ́ àwọn Àpọ́stélì orí kẹtàdínlọ́gbọ̀n láti ẹsẹ̀ kìíní títí dé ẹsẹ̀ kẹrìnlélógójì. Bí a sì ti pinnu rẹ̀ pé kí a wọ ọkọ̀ lọ sí Ítálì, wọ́n fi Pọ́ọ̀lù àti àwọn òǹdè mìíràn kan pẹ̀lú lé balógun ọ̀rún kan lọ́wọ́ tí à ń pè ní Júlíù ti ẹgbẹ́ ọmọ ogun Ágústù. Nígbà tí a sì wọ ọkọ̀ Ádárámítìù kan tí ń fẹ́ lọ sí àwọn ìlú tí ó wà létí òkun Áṣíà, àwa ṣíkọ̀. Aristarku ará Makedóníà àti Tẹsalóníkà wà pẹ̀lú wa. Ní ìjọ́ kejì àwa dé Sídónì. Júlíù sì ṣe inú rere sí Paulu, ó sì bùn ún láàyè kí ó máa tọ àwọn ọ̀rẹ́ rẹ̀ lọ láti rí ìtọ́jú. Nígbà tí àwa sì ṣíkọ̀ níbẹ̀, àwa jọ lẹ́bàá Kípùrù nítorí tí afẹ́fẹ́ ṣọwọ́ òdì. Nígbà tí àwa re òkun Kílíkíà òun Pamfílíà kọjá, àwa dé Mírà Líkíà. Níbẹ̀ ni balógun ọ̀rún sì rí ọkọ̀ Alexandra kan tí ń lọ sí Ítálì, ó sì fi wá sínú rẹ̀. Nígbà tí àwa ń lọ jẹ́jẹ́ lé ọjọ́ pípọ̀, tí àwa fi agbára káká dé ọ̀kánkán Kídnídù, tí afẹ́fẹ́ kò bùn wá láàyè, àwa lọ lẹ́bàá Krétè lí ọ̀kánkán Sámónè. Nígbà tí a sì fi agbára káká kọjá rẹ̀, àwa dé ibi tí à ń pè ní èbúté yíyanjú, tí ó súnmọ́ ibi tí ìlú Láṣíà ti wà rí. Nígbà tí a sì ti sọ ọjọ́ pípọ̀ nù, tí a ti ta ìgbèkùn wa ìdí ewu tán, nítorí àwẹ̀ ti kọjá tán, Pọ́ọ̀lù dá ìmọ̀ràn. Ó sì wí fún wọn pé, alàgbà, mo wòye pé ìṣíkọ̀ yìí yóò lé ewu àti òfò púpọ̀, kì í ṣe kìkì ti ẹrù àti ti ọkọ̀, ṣùgbọ́n ti ẹ̀mí wa pẹ̀lú. Ṣùgbọ́n balógun ọ̀rún gba ti olórí ọkọ̀ àti ti ọlọ́kọ̀ gbọ́ ju ohun ọ̀nì tí Pọ́ọ̀lù wí lọ. Àti nítorí èbúté náà kò rọrùn láti lo àkókò tútù níbẹ̀, àwọn pípọ̀ sì dámọ̀ràn pé kí a lọ kúrò níbẹ̀ bí wọn ó lè làkàkà dé Fẹ́níkè láti lo àkókò tútù, tí í ṣe èbúté Krétè tí ó kọjú sí òsì ìwọ̀ oòrùn àti ọ̀tún ìwọ̀ oòrùn. Nígbà tí afẹ́fẹ́ gúúsù sì ń fẹ́ jẹ́jẹ́, tí wọ́n ṣe bí ọwọ́ àwọn tẹ ohun tí wọ́n wá, wọ́n ṣíkọ̀, wọ́n pa ẹ̀bá Krétè lọ. Kò sì pẹ́ lẹ́yìn náà ni ìjì tí à ń pè ní Érákúìlù fẹ́ lù ú. Nígbà tí ó sì ti gbé ọkọ̀ tí kò sì lè dojúkọ ìjì náà, àwa jọ̀wọ́ rẹ̀, ó ń gbá a lọ. Nígbà tí ó sì gbá a lọ lábẹ́ erékùṣù kan tí à ń pè ní Kíáúdà, ó di iṣẹ́ pípọ̀ kí àwa kí ó tó lè súnmọ́ ìgbàjá. Nígbà tí wọ́n sì gbé e sókè, wọ́n ń ṣe ìrànlọ́wọ́, wọ́n ń di ọkọ̀ ní ìsàlẹ̀. Nígbà tí wọ́n sì bẹ̀rù kí a má bàa gbá wọn sórí iyanrìn díẹ̀, wọ́n ta gbokùn, wọ́n sì ń gbá a kiri. Bí àwa sì ti ń ṣe làálàá gidigidi nínú ìjì náà, ní ìjọ́ kejì wọ́n kó nǹkan dà sí omi láti mú ọkọ̀ fẹ́rẹ̀. Àti ní ìjọ́ kẹta, a fi ọwọ́ ara wa kó ohun èlò ọkọ̀ dànù. Nígbà tí oòrùn àti ìràwọ̀ kò sì hàn lé ọjọ́ pípọ̀, tí ìjì náà kò sì mọ níwọ̀n fún wa, àbá àti là kò sí fún wa mọ́. Nígbà tí wọ́n wà ní àìjẹun lé ọjọ́ pípọ̀, nígbà náà Pọ́ọ̀lù dìde láàrin wọn, ó ní, alàgbà, ẹ̀yin ìbá ti gbọ́ ti èmi kí a má ṣe ṣíkọ̀ kúrò ní Krétè, ewu àti òfò yìí kì bá ti bá wa. Ǹjẹ́ nísinsìnyí mo gbà yín níyànjú kí ẹ tújú ká, nítorí kì yóò sí òfò ẹ̀mí nínú yín bí kò ṣe ti ọkọ̀. Nítorí áńgẹ́lì Ọlọ́run ti ẹni tí èmi ṣe àti ẹni tí èmi ń sìn, ó dúró tì mí ní òru àná. Ó wí pé, má bẹ̀rù Pọ́ọ̀lù, ìwọ kò lè ṣàì má dúró níwájú Késárì. Sì wò ó, Ọlọ́run ti fi gbogbo àwọn tí ó bá ọ wọkọ̀ pọ̀ fún ọ. Ǹjẹ́ nítorí náà, alàgbà, ẹ dárayá. Nítorí mo gba Ọlọ́run gbọ́ pé yóò rí bẹ́ẹ̀ gẹ́gẹ́ bí a ti sọ fún mi. Ṣùgbọ́n a ó gbá wa jù sí erékùṣù kan. Ṣùgbọ́n nígbà tí ó di òru ìjọ́ kẹrìnlá tí àwa ń gbá sí ìsọ̀hún ní Adria, láàrin ọ̀gànjọ́ àwọn atukọ̀ tán mà pé àwọn súnmọ́ etílé ilẹ̀ kan. Nígbà tí wọ́n sì wọ́n òkun, wọ́n rí ó jìn lé 20 àgbákà. Nígbà tí wọ́n sì sún síwájú díẹ̀, wọ́n sì tún wọ́n òkun, wọ́n rí ó jìn sí àgbákà 15. Nígbà tí wọ́n bẹ̀rù kí wọn kí ó má ṣe gbá lu ibi òkúta, wọ́n sọ ìdákọ̀ró 4 sílẹ̀ ní ìdí ọkọ̀, wọ́n ń retí ojúmọ́. Ṣùgbọ́n nígbà tí àwọn atukọ̀ ń wá ọ̀nà àti sá kúrò nínú ọkọ̀, tí wọ́n sì ti sọ ìgbàjá kalẹ̀,
sí ojú òkun bí ẹni pé wọ́n fẹ́ sọ ìdákọ̀ró sílẹ̀ níwájú ọkọ̀. Paulu wí fún balógun ọ̀rún àti fún àwọn ọmọ ogun pé bí kò ṣe pé àwọn wọ̀nyí bá dúró nínú ọkọ̀, ẹ̀yin kì yóò lè là. Nígbà náà ni àwọn ọmọ ogun ké okùn ìgbàjà, wọ́n jọ̀wọ́ rẹ̀ kí ó ṣubú sọ́hùn. Nígbà tí ilẹ̀ mọ́ bọ̀, Paulu bẹ gbogbo wọn kí ó jẹun díẹ̀. Ó wí pé, òní ni ó di ìjẹrìnlá tí ẹ̀yin ti ń retí, tí ẹ kò dẹ́kun gbààwẹ̀, tí ẹ kò sì jẹun. Nítorí náà mo bẹ̀ yín kí ẹ jẹun díẹ̀, nítorí èyí ni fún ìgbàlà yín, nítorí irun kan kì yóò ré kúrò lé orí ẹnìkan yín. Nígbà tí ó sì wí nǹkan wọ̀nyí, tí ó sì mú àkàrà, ó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run níwájú gbogbo wọn. Nígbà tí ó sì bù ú, ó bẹ̀rẹ̀ sí í jẹ ẹ́. Nígbà náà ni gbogbo wọn sì dárayá, àwọn pẹ̀lú sì gba oúnjẹ. Gbogbo wa tí ń bẹ nínú ọkọ̀ náà sì jẹ ọ̀rúnlúgba ọkàn ó dín mẹ́rin. Nígbà tí wọ́n jẹun yó tán, wọ́n kó nǹkan dànù kúrò nínú ọkọ̀, wọ́n sì kó àlìkámà dà sí omi. Nígbà tí ilẹ̀ sì mọ́, wọn kò mọ ilẹ̀ náà, ṣùgbọ́n wọ́n rí àpá odò kan tí ó lé èbúté, níbẹ̀ ni wọ́n gbèrò bí wọn ò bá lè ti ọkọ̀ sí. Nígbà tí wọ́n sì ké ìdákọ̀ró kúrò, wọ́n jọ̀wọ́ wọn sínú òkun. Lẹ́sẹ̀ kan náà, wọ́n tú ìdè ọkọ̀, wọ́n sì ta ìgbokùn iwájú ọkọ̀ sí afẹ́fẹ́, wọ́n wá kọjú sí ilẹ̀. Nígbà tí wọ́n sì dé ibi tí òkun méjì pàdé, wọ́n fi orí ọkọ̀ sọlẹ̀, iwájú rẹ̀ sì kan mọ́lẹ̀ ṣinṣin. Ó dúró kò lè yí, ṣùgbọ́n agbára rírú omi bẹ̀rẹ̀ sí fọ́ ìdí ọkọ̀ náà. Èrò àwọn ọmọ ogun ní kí a pa àwọn òǹdè, kí ẹnikẹ́ni wọn kí ó má bàa wẹ̀ jáde sálọ. Ṣùgbọ́n balógun ọ̀rún fẹ́ gba Paulu là. Ó kọ èrò wọn, ó sì pàṣẹ fún àwọn tí ó lè wẹ̀ kí wọn kí ó bọ́ sí òkun lọ sí ilẹ̀, àti àwọn ìyókù, òmíràn lórí apákó àti òmíràn lórí ẹfọkọ. Bẹ́ẹ̀ ni ó sì ṣe tí gbogbo wọn yọ ní àlàáfíà dé ilé.